Adájọ́ Olúwatóyìn Táíwò ti ilé-ẹjọ́ tí wọ́n ti ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ ìfìyàjẹni pàápàá láàrin lọ́kọláya tó fi ìkàlẹ̀ sí ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ti rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n o. Ọdún 16 ni wọ́n ní kí ọ̀gbẹ́ni Ọlárewájú Omiyinka, ẹni tí èèyàn túmọ̀ sí bàbá Ìjẹ̀ṣà, lò ní ọgbà ẹ̀wọ̀n látàrí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí gbajúmọ̀ òṣèré tíátà tó tún jẹ́ adẹ́rìn-pòṣónú Princess torí ẹ̀ gbé lọ sí ilé ẹjọ́. Ṣáájú àsìkò yìí ni ìgbẹ́jọ́ ti ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ kan ní ìlú Ìkẹjà, ṣùgbọ́n lónìí ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ni wọ́n rán lẹ́wọ̀n o látàrí ẹ̀sùn oníkókó 6 tí wọ́n kà sí lẹ́sẹ̀. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn án náà ni pé bàbá Ìjẹ̀ṣà fi ipá bá ọmọ kékeré sùn àti pé ó ṣe ọmọ ọ̀hún níṣekúṣe. Bákan náà wọ́n tún fi ẹ̀sùn kàn án pé ó gbìyànjú láti bá ọmọ ọ̀hún lò pọ̀ nípa fífi nǹkan ọmọkùnrin ẹ̀ sí i lójú ara. Lásìkò ìgbẹ́jọ́ ọ̀hún náà ni bàbá Ìjẹ̀ṣà ti bẹ̀bẹ̀ pé òun kò jẹ̀bi ẹ̀sùn wọn fi kàn òun, ṣùgbọ́n nílé ẹjọ́ níbẹ̀ náà ni wọ́n ti ṣàfihàn fídíò kan níbi tí bàbá Ìjẹ̀ṣà ti nawọ́ eré ìfẹ́ sí ọmọ ọ̀hún. Nígbà tí adájọ́ Táíwò ń gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀ náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan gbajúmọ̀ òṣèré yìí náà ló jẹ̀bi ẹ̀, ṣùgbọ́n kò lè mórí bọ́ nínú 2 tí wọ́n kà sí lẹ́sẹ̀ nínú 6 tí wọ́n fi kàn án. Lọ́jọ́ 24 oṣù kẹfà ọdún 2021 ni wọ́n kọ́ fi ojú ẹ̀ hàn nílé ẹjọ́ tí ìgbẹ́jọ́ ọ̀hún sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Lásìkò ìgbẹ́jọ́ ọ̀hún èèyàn 6 ni wọ́n dúró jẹ́rìí takò nílé ẹjọ́. Nínú wọn náà ni gbajúmọ̀ òṣèré tíátà apanilẹ́rìn ni arábìnrin Princess ọmọ ọdún 14 tó fipá bá lò pọ̀ àti arábìnrin Ọlábísí Àjàyí Káyọ̀dé pẹ̀lú akọ́ṣẹ́mọṣẹ́ kan dókítà Aníẹ̀kàn Mákànjúọlá. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nínú àpótí tí wọ́n fi í sí, bàbá Ìjẹ̀ṣà jẹ́wọ́ pé lóòótọ́ ni òun wà pẹ̀lú ọmọ náà ní nǹkan bíi ọdún 7 sẹ́yìn àti lọ́dún 2021. Bákan náà ló jẹ́wọ́ pé lóòótọ́ ni òun ti ìka ọmọ náà bọnu tí òun pọ́n lá. Nínú ẹ̀ náà ni àríyànjiyàn ti wáyé lórí ọjọ́ orí ọmọ òun gan-an. Ju gbogbo ẹ̀ lọ, gbajúmọ̀ òṣèré tíátà yìí ti há o, ọgbà ẹ̀wọ̀n ni yóò sì ti lo ọ̀pọ̀ ọdún báyìí, kò ní jù báyìí lọ. Tẹlifíṣàn wa lórí fún àwọn Yorùbá, Adéròmú Kazeem lórúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú, ẹ kú ìkàlẹ̀.